many friends. We wish you happy birthday. Ẹni ọdún bá balaye ó tọ́ ó yẹ ká báwọn gbégbá ọpẹ́ gẹ̀ǹgẹ̀ sọ́lọ́wọ́ àlá ó dílé ẹni bí ẹni èèyàn bí èèyàn alájà riskat ọdẹyọyin sunmonu ẹkú ọdún ẹkú ìyẹ̀dún ọdọọdún ni pèrègún dẹ́gbà ọjà ẹ ò ní sọdún bọdún lọ láṣẹ ìdùmarè alájà riskat abiyamọ tòótọ́ omi yín ti balẹ̀ ó lápa aṣíwájú rere tí ò ní wálẹ̀ láéláé aya sunmonu ọrùn dẹ̀dẹ̀ kó bá wa dẹlẹ̀ fẹ́ ni re màámi ikú òjijì ò ní wọlé tọ̀yìn ẹ ò ní dàgbà ya wèrè insha allah alájà riskat abiwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù adúmọ̀ àdán engager to dantọ́ ni decorator to stand out àmọ́rírì yín gan ẹ kú takuntakun tẹ́ ń ṣe lẹ́nu iṣẹ́ láwùjọ your generosity knows no bound mama àwọn àrídùnú ọmọ mama waheed mopsi shamsuddin mama ahmed mama mashood pẹ̀lú kausara ayé ò ní ṣe yín pẹ̀lẹ́ lórí ọmọ iṣẹ́ tẹ́ ṣe lórí ọmọ ò ní dalẹ́dò fún láṣẹ ìdùmarè ẹ ó ṣọ̀pọ̀ ọdún lókè èèpẹ̀ alájà riskat mami àgbékẹ́ ó ti yá lọ́ṣọ́gbó òròkì nílé láru òròkì niyan masala ẹlẹ́yẹlé aró aró ní bẹ́ lọ́ṣọ́gbó lọ́ṣọ́gbó ṣe ń wu ní lọ ọṣun ní bẹ́ lọ́ṣọ́gbó lọ́ṣọ́gbó ṣe ń wu ní lọ ẹ̀yin lọ́mọ àrè òpẹ́ta àrè pẹ́ta wọ́n gbà á àgbékẹ́ bí n bá pẹ́ta ẹ má ṣe gbà á lọ́wọ́ mi ẹ̀yin lọ́mọ yẹyẹ àtẹ̀wọ́n gbẹ̀já ẹ̀yin lọ́mọ àtùpà mẹ́rìndínlógún tí tàn lórókè ilé bó bá tàn fà lára àtàn fàlejò ń lè bàbá tó bí yín lọ́mọ kórí jẹ́ tẹ́lẹ̀ yìí pẹ́ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà àgbúrá kòrò ní ti gbìn bẹ́yẹ olóko sẹ́ bá pẹ́ nígbó àdàbí ewé ẹ ó gbò ẹ ó tọ́ ẹ ó tágbà dà àbíkẹ́ amúdẹ̀dùn tẹ́mọ́ event dan becky alága tó gbá ski àti gbogbo ikọ̀ àbíkẹ́ amúdẹ̀dùn lónìí máa kí yín gbèjègbèjọ we wish you many happy returns ma ẹrù tábí amọ̀ ìtúwò wọn ò ní gbé ka yín mọ́lé ẹni bá wọn kí náírà kú àtijọ́ láṣẹ ìdùmarè alájà riskat ọdẹyọyin happy birthday to you ma ìgbà ọdún ọdún kan alájà ìbí yóò máa ṣọ́ ọdún láyé ẹni yìí.